gidigba ó sì fàyà mi kékeré fi dá mi lóró fi dá mi lójú. Wò mí wọ́n dáná sunlé wọn ò tí ì bẹ̀rẹ̀ ìdí ìfojú rẹ̀ ni. ní sì sùúrù náà ni bàbá mi sì sùúrù náà ni bẹ́ẹ̀ náà lẹ́nu àgbà tí obìnrin ọmọ rẹ̀ pọ̀ jẹ́ fún bàbá mi. Bẹ́ẹ̀ ni Àbíkẹ́ lóòótọ́ ni àmọ́ sóore yìí tá àrò gidigba sí i ó dùn mí ó dùn mí ó dùn mí ó pọ̀ jù. àti ìbẹ̀rẹ̀ ìjà wò mí ìjà ń bọ̀ ìjà ìdè ní bọ̀ lọ́kàn yìí. Èkó síbẹ̀ ojú bẹ̀rẹ̀ bàbá mi àmọ́ wọ́n síbẹ̀ náà ìdáríjì náà ni bàbá mi. Wo Àbíkẹ́ sọ́ọ̀rì ọtí fẹ́ máa dánú bí mi o mọ́ mímí lọ́rọ̀ mọ́ sọ́jí ọba yìí wọn fẹ́ kọ́ ọ̀sẹ̀ mi ìdílé já wọlé àní wọn fẹ́ kọ́ ọ̀sẹ̀ mi dé. Goriola ọ̀nà fẹ́ rí mi. Mo fẹ́ rí ọ ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ nǹkan sórí ọ̀rọ̀ tó bá gbà bìtìlà ni a kì í sọ gbagba yẹn wọlé. Ìrà ọ̀nà wọlé. Kí ló dé? Èmi lọ́wọ́ àṣẹ nílé bàbá mi ò sí nílé. Séèyàn burúkú wá ní mí sórí ọ̀rọ̀ tí mo sì wá fẹ́ bọ́ sọ ọ̀rọ̀ tí ó sọ láǹfààní mi ọ̀ bá jẹun. wọ́n wọlé ìwọ wọn ló fẹ́ wá rí mi wí wọ́n bá wí bó sì wí ọmọ ìlọlẹ́. ọba sì wá fara balẹ̀ à ń torí ọjà rẹ já àjà ẹni ta ló ń jà lẹ́kùlé bàbá òun jẹ́ kí n sọ tí mo fẹ́ sọ fún yóò sọ láǹfààní. èmi lọ wí sí nítorí ọ̀rọ̀ Àlàbí lọ sí wa ọ̀rọ̀ bí mọ̀ pé torí ọ̀rọ̀ Àlàbí lọ sí wa. bó ló ti mọ̀. gbogbo wọn fẹ́ wá wí mi gbogbo ẹ̀ pátá mo ti mọ̀. bó ló ti mọ̀ pé ọ̀rọ̀ Àlàbí ni mo fẹ́ wá sọ fún. gbogbo wọn fẹ́ wí pátá mo mọ̀. arínúròde ni ọ́nù a jẹ́ pé etí ọba nílé etí ọba lóko tiẹ̀ náà nù. tó bá jẹ́ torí ọ̀rọ̀ Àlàbí náà ni a jẹ́ pé ìwọ náà ti gbọ́ ni. sórí ọ̀rọ̀ yìí kò bá dáa kó jẹ́ kí n sọ̀rọ̀ yóò sọ láǹfààní gan. wọ́n bí Goriola bọ́ọ̀ bá sọ̀rọ̀ bọ́ọ̀ bá sì sọ ọmọ ọlọlẹ yìí. bí n bá sọ̀rọ̀ kí n sọ̀rọ̀ jẹ́ kúkú sọ wọ́n ní bá wí àkú náà ni ọ̀rọ̀ là ń lọ. èmi ó sòótọ́ ọ̀rọ̀ fún ọ sódà Àlàbí tó ń wò ó kò ní ọ fẹ́ irọ́ lásán nípa fún ọ kò ní ọ fẹ́ èmi mọ oníjìbìtì ni Àlàbí tó ń wò ó sórí Àlàbí ń lọ gbọ́n àrékèrèké láti máa gba oògùn lọ́wọ́ bàbá rẹ kóun náà kó lè dúró tán láàrin òbí kan ní ọmọkùnrin dúró tán o pé lóògùn ọ̀fẹ́ o ọbọ tí ń dànù kò ní ọ̀fẹ́ ó kàn fẹ́ lọ jìbìtì ara ni owó tí mo ní mo yọ. ó ti tán. tí wọn bá wá nù ọ ṣeun o ṣe mo dúpẹ́ o ṣé ojú bá ń lọ kó kàn ọmọ àlọ kí n máa lọ. gbogbo wọn wá wí mi gbogbo rẹ mo mọ̀ sí. ṣé ọ wá ní dúpẹ́ lọ́wọ́ mi tó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ mi o tún fi mi wọlé. sọ wàá tilẹ̀kùn ó tọrọ mú bọ sọ o. Goriola bàbá kó bẹ̀rẹ̀ sí bàbá mi bá dé bọ́ òun bí tí gbogbo wọn dáná lọkùnrin yóò mú báwo mélòó gan gbogbo ara mi. Àbíkẹ́ sórí má jẹ́ n parọ́ fún ẹ mo nífẹ̀ẹ́ gidi gan mo nífẹ̀ẹ́ dénúdénúdọ́kàn mi wo ká nínú mi ṣe ṣì ní ó rí ìfẹ́ rẹ̀ mbẹ́ o máa rí ìfẹ́ ẹ lọ́kàn mi dáadáa mi lè parọ́ fún ẹ Àbíkẹ́ lórí mo lè kú torí ẹ bí mo ṣe wà yìí o mo lè torí ẹ báyìí kí n bẹ́ sínú kànga Àbíkẹ́ a ní mo nífẹ̀ẹ́ mi ò parọ́ Àbíkẹ́ bó ṣe máa ń pè mí yìí lókun máa ń wú mi lórí Àlàbí mo dẹ lóhùn ìfẹ́ mi. òye tanra rẹ kò pé òun tán yàn. ẹ̀tàn bíi ti báwo. Àlàbí ò lè fàfojú ṣé wọ́n tó jẹ́ pé oògùn tó ń dọ́gbọ́n gbà lọ́wọ́ bàbá mi òun ṣèṣe pé o fẹ́ràn mi lójú bàbá mi ò lè fàfojú Àlàbí mo mọ̀ ẹ́. mo lè fẹ́ kí ló dé kí ló gbọ́. wo bí Àlàbí ìmọ̀ràn kan tí fún ọ lélẹ̀ Àlàbí ṣọ́ra rẹ ó bá ṣọ́ra rẹ kó má bàa jẹ́ pé eléèrú rẹ ó padà sùn yìí. tójú o ti gbọ́ nǹkan kan bì. wo èmi rí ọ náà mọ tó ń ṣe o. Àbíkẹ́ o ti ń lọ Àbíkẹ́ jí báwo ló ṣe mọ̀ gan-an
Goriola ṣé nǹkan tó fẹ́ ṣe leléyìí tó fi pè mí sí kọ̀rọ̀ tó fi ń béèrè gbogbo ó dẹ̀ ti wá ṣe tẹ́ ò Goriola èmi ó bà mí jẹ́ lójú ọmọ yìí màá jẹ́ kó yé ẹ pé ẹran tá a fà tí ò jà òun náà ń pè ní nọ́mọ̀ èmi yéé ó dà. náà ni bàbá wa yẹ mọ́ àmì ẹ̀kújọ mẹ́ta ẹ̀yìn àìríwú lọ́sàn sí òsì àwọn ọmọ tí wò nínú gbogbo àgbàlẹ̀ ọ̀dọ́ yín lọ ìyẹn wá ní ẹ̀yẹ kan ní débi pẹ́kẹ́ gbé ìwé tó wúrẹ́ yín. Bẹ́ẹ̀ ni mo ní bọ́ sínú gbọ́n àyíké mi já ìwé díẹ̀ fẹ́ràn mi. Sí òsítọ́ wá ń wá mi káàkiri tó tún ní kọ́ wá mi wá ní oko ń bí. Síbẹ̀ mọ̀ pé obìnrin lẹ́ẹ̀dẹ̀ ní ìwé mi kí n sì fẹ́ wòmí wọn lákòókò tẹ́nìkan fi ṣòfò arábìnrin ń bọ́ rí pẹ̀lú sálọ́ba mi hàn yín yóò sì à ń ká lòlò tí ò sí ewu ìgbà wí mi ní sàṣẹ inú àgbàlá. ọ̀rọ̀ láàrin ẹ̀yin àti baálé mi ni mo ní wá fún. ẹ̀yin tó ń gbọ́. kí ìsìn bá ń sọ pé kẹ́ ẹ dákun. bẹ́ẹ̀ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀yin kan olúwo kan iná àná kódà gbogbo èèyàn ló mọ̀ yín pọ̀ bẹ́ẹ̀ bá ròde awo ẹjọ́ ń lọ ni ó soko awo lẹ́ lọ ẹjọ́ ń lọ bẹ̀ náà ni ó ti wá jẹ́ sìn gbogbo rẹ̀ kàn pa fírí lọ́nkàn náà ní dàkún ìjọ. ẹ̀yin arábìnrin wò mí má wò mí bí ìka èèyàn sọ yìí báyìí n ò bínú sí ọ tó ti yí ọ àmọ́ wò mí ọmọ sàn báyìí náà ní kókókó báyà rẹ̀ ọkọ rẹ̀ lọ́fàá tí mo fi wà láwọn sọ yìí ọ báyìí. Wò mí bọ́ ti wí àtẹ̀mí àtàrọ̀ gidigba ọkọ rẹ̀ àtẹ̀tù àti bọ́n ńlẹ̀mí rẹ̀ bá a ṣe wà dé so ti yọ báyìí sọmọ pé kan náà làwọn méjèèjì àmọ́ láwọ̀ yìí àti di ata àtọ́jú bẹ́ẹ̀ ni wò mí sọ́ọ̀rí jẹ́kẹ́ mi fi fún ọ ẹ̀bẹ̀ ilé ìtọ́ bẹ́ẹ̀ yìí kò ní kankan tí ó ṣe lára mi kò sì ní kankan tí ó dá fẹ́mi kìíní kò sọ̀rọ̀ nínú gbogbo tó ń wíwù bẹ́ẹ̀ ni kí ni tó dé fara rẹ balẹ̀ kọ́ gbọ́ mi èmi agẹmọ ọ̀sà ńlọkọ̀ rẹ àrọ̀ gidigba ìní ṣe kàtìkàtì sí. ẹ bá wa ní kẹ wá wo fídíò ọ̀sán ẹ ọ̀ àdúgbò ẹ wò ṣe ẹ wọ́n mi bó tiẹ̀ jọjọ́ díẹ̀ ẹ gbà lọ́wọ́ rẹ kàjọ ń sọ̀rọ̀ mi ẹ wá wo ti pò àgbà kẹ́ẹ̀dé dúró díẹ̀ adọ̀bálẹ̀ fara rà ibẹ̀ yẹn àgbà náà lẹ́ni kò ní àmọ́ ọ̀gá. ẹyin fara rẹ balẹ̀ wo gbogbo kọ́ gbogbo bó ti sọ sọ̀hún ẹ wò mí ìjà tá a jọ bẹ̀rẹ̀ kè parí àjà títí bí o bá kú èmi kìíní ìjáwọ́ lọ́rọ̀ rẹ̀ èmi mo wí bẹ́ẹ̀ mo wí fún ọ. ẹ bá wá ní kẹ ẹ wo gbogbo ohun tí ń ṣe o ẹ mọ̀ sínú bí. ọ̀dà. ibi náà mo bá lé mi mo mọ̀ pé ẹnu rẹ̀ yìí rọ̀. ẹ wo mi mo fẹ́ sínú bí ẹ jẹ́ sínú bí wọ́n bínú wọn bà nǹkan jẹ́ wọ́n dáná sọlé wọ́n dáná sọkò wo mi bọ́ọ̀bà tètè kọ́ pàṣẹ fún jà lọ wọ́n sa ọ̀làdà lórí wọ́n bẹ́ ọ̀dà lọ àti wọ́n àtọ́jú inú rẹ̀ abẹ́ sórí ibu ni èmi lèmi náà wọ́n jẹ́ kó yé yín pé iná ni mí ẹ ń bá dì mí mú bẹ́ẹ̀ ni wọ́n jòdè eru ni ìgbọ̀nsẹ̀ ni mí bẹ́ẹ̀ bá tẹ̀ mí mọ́lẹ̀ ẹ ríran wò rádaràda kàdá fún. Àlọ́ jẹ́ gbéná wojú ẹkùn òrìṣà. Ṣé kí n gbà báyìí? Irọ́ mi gbọ́dọ̀ gbà bí. Ọ̀dọ̀ wèrè ọjọ́ sí ilé eléyìí o tí mo gba tó dà mí láàmú. Mi gbọ́dọ̀ gbà bí. Àdúgbò òbí tó máa ń dúró sínú. Ọ̀nà yìí jẹ́ kí n gbà bí. Ọ̀nà bí sì jà títì. Jẹ́ n gbà bí lọ. Tí máa lọ gbà bí. Ọ̀dọ̀ wèrè. Èmi. Àyànfá mo mọ̀ kó ń gbọ́ mi ní méje lọ́jọ́
káwọ́ fi ń lo bàtà lójoojú. Ó ti pẹ́ nínú iṣẹ́ tí mò ń ṣe ìgbọ̀ngàn fúnra rẹ̀, ó ti gbó ṣáṣá, ó ti mọ̀ ṣáṣá, ó ti mọ àpàdé àlùdé débi tí ìbá ṣe ń lé ìwọ fúnra rẹ̀ ó lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọni. Àmọ́ náà wàá gbàgbé o, Elédùwà ti wá lánàá fẹ́mi náà débi pé mo ti mọ ọ̀nà àtìlà tí wọ́n sì jẹ́ pẹ́pẹ́pẹ́. Àwòdì aya mi, ọ̀nà tí mo ṣì mọ́ ìwọ gan fúnra rẹ̀ ó jọ lápẹ́, kódà àwọn òbí rẹ̀ wọ́n jẹ́ ń bẹ̀, àwọn ìrandíran ní wọ́n jẹ́ ń bẹ̀. Àmọ́ aya mi Elédùmarè wá fi ṣe olóore tí ó jẹ́ kọ́wọ́ mi tètè dà. Àwòdì dákun ràn mí lọ́wọ́, mo fẹ́ kó o ṣe kankan fún mi. Nǹkan kan. Bẹ́ẹ̀ni. Baálé mi, nígbà ń bá wa ń gbélé ẹ̀dẹ̀ yín, mò ń jẹ, mò ń mu, sásọ ni àbí ti bàtà. Pé bí gbogbo rẹ̀ lẹ́ ń ṣe fún mi. Ebe ẹni lẹ ṣe ń ṣe, bẹ́ẹ̀ bá ní bẹ́ẹ̀ bá ṣé wàá ṣe ni. Bóre kan bá wa ń bẹ lákàtà mi tí ń wà ṣe ṣákàtà nínú rẹ̀ ṣe fún baálé mi, ẹ bá ń fọ. Lọ́dà fún àbúlé òòṣà, òkú ṣàlíyàmú lórí kòkó bí ọ̀tá, òkú iṣẹ́ ọmọ wòlíà kò mọ́ bá àgbà gbákígbá kẹ̀kẹ́ ní sọ, òkú iṣẹ́ ọmọ wòlíà kò mọ́ bá ẹrú kẹrù lẹ́nu. Gbogbo aṣọ kọ́lá àṣà lóhùn létí ìjọba. Kò jù bẹ́ẹ̀ lọ.